tọ́jú ògùn kọ́lá ìṣẹ̀lẹ̀ ńlá kan tó ṣẹlẹ̀ ǹjẹ́ kí ni ká sì ṣe là ọ̀tá ò mọ̀ wípé àtún lè ṣe ọba tí ò mọ̀ tẹ́ nígbà yẹn o kò ní tẹ́ títí àmì ọdún sẹ́mi omi o ọmọ kọ́dọ̀ lè ní mo ṣì o ẹ̀gbọ́n mi ò látúnjí o ṣe o ẹ̀gbọ́n mi ò látúnjí o ṣe ìrànlọ́wọ́ tó ń ṣe olúwa àti ẹ̀rẹ́. Kí sẹ́mi hù mí o sẹ́mi hù ẹ̀ ṣé mo dúpẹ́ kàrà ó lè sẹ́mi hù mí o sẹ́mi hù àpẹ́lá ọgbọ́n ìdòwú mú iná tó mi o sẹ́mi hù mọ́ kàrà ó lè má bá wọn sísì mi o mo dúpẹ́. Abẹ́dúnjọ bí oyin làáké o sẹ́mi ò mo dúpẹ́. Bàbá dọ́tọ̀ sí sátú mi o kára ò lè yẹ ṣe mo dúpẹ́. Ńlẹ́ o bàbá Kàfáyà tó mi o kẹ́mi ò mo dúpẹ́. Bàbá Kàfáyà tó mi o. Owó bàbá Ráfátù mi mo dúpẹ́ kọ́lọ́ lè bàbá mọ́dù mi o sẹ́mi ò ṣe àdúpẹ́ bàbá Ráfátù mi o ẹ̀gbọ́n mi bàbá Bídìní mi o. Sẹ́mi hù mí bàbá Bídìní mi ẹ ṣé mo dúpẹ́ wọ́n tún sọ ọmọ wọn lábídìní mi ẹ ṣé mo dúpẹ́ àwọn yàyà Hamzatu mi ẹ ṣé mo dúpẹ́ bàbá Bídìní mi o. Ẹ ṣé mo dúpẹ́ ọgọ́ ìlówó Aminatu mi ẹ ṣé mo dúpẹ́ ọgọ́ ìlówó Muinatu mi ẹ ṣé mo dúpẹ́ kọ́nà ó lè bàbá Bídìní ẹ ṣé mo dúpẹ́ bàbá dọ́tọ̀ Azizatu mi. Bàbá ẹdún jẹ́ bí òyìn làáké. Bàbá Bídìní mi. Káró lè bàbá Ráfátù mi. Ṣé àdúgbò? Sẹ́mi hù. Sẹ́mi hù mi káró lè. Sẹ́mi hù káró lè. Sẹ́mi hù mi káró lè. Àbúrò ṣú àwọn káró lè. Bàbá Bídìní. Ọkọ̀ ìdòwò. Bàbá Bídìní mi. Olúwa máa ṣe mí ẹlẹ́gbọ̀dọ̀. Ọmọ máa ṣe mí ẹlẹ́gbọ̀dọ̀. Bá mi tọ́jú Yàyà Hamzatu. Bá mi tọ́jú Yàyà Hamzatu. Sẹ́mi òwò ìjọjà gómìnà àgbọ̀dá. Sẹ́mi àbúrò aṣọ sẹ́mi mi àbúrò aṣọ mi
mi ẹlẹ́gbọ̀dọ̀ ọmọ gara ó lè má ṣe mi ẹlẹ́gbọ̀dọ̀ sẹ́mi omi ìjì ọjà gómi inú àgbọ̀dà. Kọ́ra ó lè arúgbó mi o kọ́ra ó lè arúgbó mi o kọ́ra ó lè arúgbó mi o. Ọkọ̀ Ìdòwú mú iná tù ọkọ̀ Ìdòwú mú iná tù ọkọ̀ Ìdòwú bàbá dọ̀tọ̀ àṣìṣà o àwọn láìdé sẹ́mi mi àwọn láìdé Bọ́lá petroleum àwọn láìdé Bọ́lá petroleum àwọn láìdé petroleum àbúrò oṣù àmì kára ọlẹ́sẹ̀ mi hàn ẹni súnmọ́ bá a lọ́rọ̀ bàbẹ́ súnmọ́ bá a lọ́rọ̀ bàbẹ́ sẹ́mi mi ò adúsẹ́mi ò ọbọ̀ olúwa máa ṣe ẹ lọ kára ó lé ọ̀nà rẹ̀ bú mi ẹni wájú ni kíní kan ò ní ṣe kíní kan ò ní ṣe sẹ́mi mi kíní kan ò ní ṣe kára ó lé sẹ́mi mi kíní kan ò ní ṣe ọmọ kára ó lé gúnugún gbàgòrò lásán bá ṣàgé àtẹ̀gì àtàyà àtàwọn àti gbìn àtàwọn àti gbìn lásán làṣà òògùn kan ìgbín òfin àbá. Mẹ́nu wọn sọ ẹgbà ògùngùn fẹ́ ọlọ́sùn yìí rí wò mẹ́nu wọn yọ̀ọ̀kan ẹgbà ògùngùn fẹ́ nu wọn ibi oníṣẹ́jì yá o àwọn èèwọ̀ fà wá ẹ jẹ́ ká ṣòtítọ́ nítorí èèyàn lá àwíwíwí wọn náà àwíwíwí wọn náà àfọ̀fọ̀fọ̀fọ̀ àgbélù sílẹ̀ àtúnfẹ̀nù àbójíṣẹ́ alágàrà àṣàbí alágàrà àṣàbí ìwà iná mọ̀ bájúra wa lọ ìṣẹ̀ iná bájúra wa lọ àrùn lè má lọ́lọ́dún lọ́lọ́gbọ́n àrùn lè má lọ́lọ́dún lọ́lọ́gbọ́n. àrùn lè yọ káyọ̀kẹ́ àwọn ìdí ni ìmí Ọlátúnjí. ọ̀nàrẹ́ Bákírì Saidi mi o aṣíwájú gbogbo Bàrígà pátápátá ní ti ìlẹ́sọ̀gbọ̀ ẹ káàbọ̀ láti ìlú Amẹ́ríkà Maryland Adúsáìdì ẹ̀ṣẹ́ àdúgbẹ́ bàmí ẹ̀kú kalẹ̀ Jídé òní o Ọ̀túnba Jídé òní bàbá mi ní Àjàwọ́ Ọlátúnjí wọ́n ṣe púpọ̀ ọlọ́rọ̀ mi
Máyégún gbogbo ibà àwátá ní ti ilé tóko. Aláṣẹ jísmà ó dín bá mi. Alátúnṣe gbogbo ìsọlọ́mi ni. Bàbá ọba ìgbọ́kò tó. Ọmọ aláàjì. Níní lọ́la ó wà ìdí mi aláwọ̀. Ìlérí tí bàbá ṣe fún mi lọ́jọ́ sí. Bàbá tí mo ṣe. Aláwọ̀ ìdí mi ní lọ́la. Aláwọ̀ ìdí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bá mi Jídé Òní. Wọ́n ṣe transfer owó ńlá kan fún mi lọ́jọ́ yẹn ó Àjàwọ́ Ọlátúnjí. Ẹ̀rù bà mí ìdùnnú mi. Ẹ̀rù bà mí bàbá mi. Ò máa bí olórí ìgbéyàn rí o. Ò bá rí èèyàn tèmi. Wò mọ bí Ọ̀túnba Jídé nìyàn. Aṣèlérí ṣàdéhùn. Wò mọ bí olórí ìgbéyàn rí o. Ò bá rí èèyàn tèmi. Wò mọ bí Máyégún gbéyàn rí o. Ò bá rí èèyàn tèmi. Yan tèmi ibi kan náà lágbéyàn rí o. Ọ̀túnba òyìnbó elépo ẹsẹ̀ ló kàn orí o. Bàmí ká tó dé aláyé ká tó dé ká tó dé àtúndé bẹ̀ tán ìgbà yóò wù ká lè lò aláyé àṣàyè mo ti mọ̀. Ọ̀túnba Jídé ní o ẹ̀dá tó Ọ̀túnba Jídé ní o ẹ̀dá tó aládùúṣe gbogbo ìsọ́lọ̀ pátápátá. Bàbá ọba ìkọ́kù tó àwọn níbí kò jára lé ẹni. Ọ̀túnba Jídé ni mo dúpẹ́ títí lọ́pẹ́ mi bàbá mi. Bàbá ọba òde olówó pátápátá òní mú ṣe. Bàbá ọba òde olówó Jídé òní bàbá mi. Bàbá ta ló ń pè rí ẹ o. Àwọn ò pè Jídé Òní. Ọ̀túnba ta ló ń pè rí ẹ o. Ọ̀túnba Òní. Ọ̀túnba ta ló ń pè rí ẹ o. Máyégún. Wọ́n pè rí ìkan wọn lékúnlé. Wọ́n pè rí àyà ọkọ̀ dẹ̀dẹ̀ mọ́ dẹ̀dẹ̀. Àgbà kì í ẹgbẹ́ lọ́ta ló ń pè rí ẹ o. Àgbà kìtà ló ń pè rí ẹ o. Wọ́n pè rí ìkan wọn lékúnlé. Wọ́n pè rí àyà ọkọ̀ dẹ̀dẹ̀ mọ́ dẹ̀dẹ̀. Àgbà kí gbogbo àgbára aláró òní. Kó má ṣàṣòro Olúwa bá fẹ́ kò ní rẹ̀ Jídé Òní o. Kòrò báyìí dé. Kòrò báyìí dé kọ̀ọ̀kan o. Má bù wọ́n tà. Ojú oró ojú oró. Ó sì máa ta nílé èké. Àlàó àrùn ní ìjọ̀gùn wa. Ọláyíwọ̀lá
kí wọ́n máa lómi ọba o ìyẹn là ń wá nínú wa níní lọ́la ní ìtọ̀rọ̀ bójọ́mọdé bójọ́mọdé ló kọ́ pẹ́ gẹ́gẹ́ ló sì ní tiwa bó sì já lágbá bó sì já lágbá aláwọ̀ gẹ́gẹ́ ló sì ní tiwa àwa òwèrò àwa òwèrò. Ìyẹlẹ́lúwà fi ṣàbòsí fún àlà. Níní lọ́la àlà ọ̀hádé. Ọmọlúwẹ̀ ti mọ̀ lánàá. Àlà ọ̀la yóò la. Ẹni gbogbo alọ́wọ́rọ́kú. Ọ̀rọ̀ bí ẹkùn ìyá ògo wọ́wọ́de. Ó ti gògè gògòrò. Olúwa ló gbẹ̀gà. Honorable Saidi. Ó ti gògè gògòrò. Olúwa ló gbẹ̀gà. Àgírí òun ẹ̀gùn náwó. Ó ti gògè gògòrò. Olúwa ló gbẹ̀gà. Aṣíwájú borí gàmí o. Ó ti gògè gògòrò. Olúwa ló gbẹ̀gà. Ẹ̀wọ́n wọ̀ tún bá jíde òní o. Bàbá ọba òní olówó. Àgbà kì í gbogbo àgbàrá. Ọdún bá láti ṣe gbogbo ìsọlọ́run o. Bàbá ọba egun kò tó. Olúwa lọ́lọ́ olúwa rẹ̀ onírèlẹ̀ ó ti gòkè gógóró. Olúwa ló tagogo ẹnu wẹ̀yẹ àkàṣàyè. Tagogo ẹnu Abíọ́dún wàhálù. Ọdún bá ló pa ẹ̀tọ́ ló gbàgógó ẹnu Abíọ́dún wàhálù. Bógùn bá dàgógó bógùn bá dàgógó àwọn PRF bógùn bá dàgógó bógùn bá dàgógó ọ̀nà tó wò lóògì nígbà. Bógùn bá bó ṣàkókò jù bẹ́ẹ̀ lọ bó ṣàkókò jù bẹ́ẹ̀ lọ kò ṣàkókò jù bẹ́ẹ̀ lọ ẹni lọ́rùn ọ̀la lọ́rùn aláàtí onílé jẹ òré wájú rẹ̀ ọ̀bọ̀lọ́ ẹ̀rù ìmọ̀lọ́ ọ̀la ẹ̀rù ìmọ̀lọ́ ẹ̀rù ìmọ̀ sójà àbò ẹ̀rù ìmọ̀ sójà àlọ́ tẹ́ni dáwé ìbàdé nínú ọ̀la tẹ́ni dáwé ìbáyọ̀ ọláyíwọlá tẹ́ni dáwé ìbàdé àlọ́ tẹ́ni dáwé ìbáyọ̀ kálukú ọ̀bàràjọ àwọn alágbàtà wọn kì í àwọn alágbàtà wọn kì í pẹyẹ agbára àpéjú ẹdìyẹ ọ̀tá òye mọ́ ìláyé ọ̀fọ́mọ̀s olúwa ọba ọmọ fẹ́tàn kí ayé fọ̀rọ̀ gàgà sára o sára.
gàgà ọláyọlá gàgà sára ó sára gàgà péjọ kóró gàgà sára ó gàgà sára ẹbí ti péjọ kóró tí ó sọmọ lò àbí ọdún wàrà bù mí ó ti pẹ́ tẹ̀tí ń bá mi bọ̀ tẹ̀tí rò mí bọ̀ ọmọ Látúnjí láti rìn jí bí ọ̀rẹ́ mi Babátúndé Fáṣọlá o bàbá ń kọ́ from 2011 ọdún mélòó ló jẹ́ lọ́jọ́ òní Yusuf Látúnjí from 2011 aláṣẹ kan lọ́ọ̀lì òyìnbó èlépo ẹ̀kọ́ ìgbà ìwé balẹ̀gbà o bàbá mi ni Abíọ́dún Wàhábù Abíọ́dún Wàhábù mi. ẹ máa wà mọ́ wọ́n mọ́. àwòṣègbè ẹ má fa Abíọ́dún wà lóore ẹ má fa Túnbà Jídé òní ẹ má fa làó ẹ má fi níní ẹ má fa Wákì wà lómi ẹ má fa Láomi wà lómi ẹ má fẹ́ni tó kú wà ní ìdọ̀sùn ẹ má fi wèrè ọmọ ẹ má fẹ́ni tó pọ́n wá ní ìdọ̀gàn àwọn àgbà adáṣọ àgórí ọmọ malẹ́dà ìyá kò bò ìrànjẹ́ lówó jà ní bá lówó lọ́wọ́ kí ló tún fẹ́ fowó ṣe àfi ẹnìkan ò mówó wáyé ẹnìkan ò ní mówó lọ́sàn ẹnìkan ò mówó ẹnìkan ní mówó lọ́sàn ọ̀yà tá a fẹ́ fò ilé ayé láti máa. Olúwa kó gbàdúrà Èdùmàrè kó ṣe wá lólo owó ìhòòrò olùmẹ̀gbọ́n wọn sùúrù mi òsùúrù wọn olùmẹ̀gbọ́n wọn sùúrù mi Àlàó níní lọ́la bàmí Abíọ́dún Wàhábù mi bàmí Túnbà Jídé òní bàmí Jídé òní olùmẹ̀pọ̀ mọ́ sùúrù mi kára ó lẹ́sẹ̀ mi wù mí Honorable Sẹ̀míù mi Honorable Sẹ̀míù mi Àjàò Ìgbòsí òwò àjẹnìṣẹ́ dàgbà Ọlásúnjí Ìgbòsí òwò àjẹnìṣẹ́ dàgbà Ìgbòsí òwò àjẹnìṣẹ́ dàgbà Àlàó Ìgbòsí òwò. Olúwa ló
màlúù àlọ́ ní dédé. ẹni ẹ̀mí ẹ̀ bá a ṣe wá. Ọ̀gá máa ń sọ pé kò lè ní láre mọ́. Wọ́n kò rí ọ̀dà o. Ìkan náà ní kọ́ ní ọ̀dà o. Wọ́n kò ní ọ̀dà o. Ẹni bá ṣe. Ẹni bá ṣe kí ọdún bá ẹnìkan ò gbọ́dọ̀ lé nínú ẹgbẹ́. Mo tún gbé kan dé o. Èrè àyè o. Káwa máa pàdé o. Ọlọ́run bí o. Ọlọ́run fámìlì méjì ló wà. Ilé ayé. Méjì ló wà. Ilé ayé. Méjì ló wà. Ilé ayé. Bó o bá lówó o. Bí wọn ò sí ní wọn mà. Iná mọ́ ní ọ̀yà tà. Iná mọ́ ní ọ̀yà tà. Ẹ̀rù ọmọ Ádámọ̀ fámìlì méjì ló wà. Fámìlì méjì ló wà. Bó o bá lówó ìwọ ò sí ní ìwà iná ọmọ ní ọ̀yà tà. Iná ọmọ ní ọ̀yà tà. Ẹ̀rù ọmọ ẹ̀dá ọlá ìwọlá o. Mo mú gàmí o. Ọjọ́wọ́ lára ọba mi lè kàn. Níní lọ́lá wà ìdí mi o. Àlọ́ ọ̀la ìwọ̀nla. Bí ìbẹ̀rù bí ìsájú. Ní ò jẹ́ kọ́ ọmọdé rọ́gọ́ di àwọn ọ̀bọ̀lọ́. Nítọ́gbìyàn lára gi. Ẹni gbogbo ọlọ́wọ́rọ́gú. Ọ̀rọ̀ bí ẹkùn ìyàwó kò wọ́n ní làbá. Alábàbí dárí ọgbọ́. Wọ́n ìdí àlà o. Wọ́n ìdí àlà o. Ọ̀la ìwọ̀la ìdìwájà. Wọ́n ìdí àlà o. Ọ̀la ìwọ̀la ìdì. Láìwọ̀la ìdì mi o. Ọmọlúwẹ̀ ṣe mọ́ lánà ẹ̀lànà títí lọ́dẹ Jẹ̀bú. Bá mi tọ́jú ọ̀rẹ́ o. Bá mi tọ́jú Abíọ́dún. Bá mi tọ́jú ọ̀rẹ́ o. Bá mi tọ́jú bàbá mi. Bá mi tọ́jú Abíọ́dún. Abíọ́dún wà bù mí. Bá mi tọ́jú Ọ̀túnba Ìtìdé òní o. Bá mi kì í bí àárọ̀ ẹ̀ fún mi. Bá mi kì
Rájí Fáṣọlá fọmọ Lagos gọ́nà mi o ọmọ Bùrẹ́mọ́ mi Àjàó Ọlátúnjí ọjọ́ ńlá lọ́jọ́ Ọlátúnjí tí mo kọ́kọ́ wọ́n sùúrù lórí wa o bá mi Bùrẹ́mọ́ mi o wọ́n gbé mi sẹ̀sẹ̀ ọmọ Ọlátúnjí wọ́n lọ́mọ mi àbídínì mi o wọ́n jókòó lẹ́sẹ̀ mi bàbá Túndé Rájí Fáṣọlá wọ́n gbé mi sẹ́sẹ̀ ọmọ Ọlátúnjí Àjàó Yusufu abẹ́ orí àbí méjì Ọlátúnjí Ọlọ́run má gbàdá lẹ́yìn ẹ̀ o ẹni bá lóhùn kò ṣe bí ọba ní nílọ́lá la o. Ọmọlúmẹ́sì mọ̀ lànà nílùú Ẹ̀gbá Wáídì Àlàó. Ọmọlúmẹ́sì mọ̀ lànà nílùú Ẹ̀gbá. Zagara mi ò mà ní parun. Zagara mi ò mà ní parun. Ọba Olódùmarè ló fún wa ló fún ṣe o. Ọba Olódùmarè ló fún wa Àjàó Yusufu tó fi lọ ṣaṣọ búra Ọlátúnjí Yusufu tó fi lọ ṣaṣọ búra Ọlátúnjí bá nínú Àjàó bá nínú orin rọ́ọ̀yà. Ọlátúnjí bá nínú orin rọ́ọ̀yà. Àjàó bá nínú orin ránṣẹ́ Àjàó. Ẹ máa ṣe kánjú t'Olúwa rán. Ẹ máa ṣe kánjú t'Olúwa rán. Ìgbọ́ ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ìgbọ́ ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ìràwọ̀ gbégbá gbèdé òṣùpá lónà ìgbà ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ìràwọ̀ gbégbá gbèdé òṣùpá lónà Àjàó ti lọ́sọ̀ tẹ́lẹ̀. Àjàó ti lọ́sọ̀ tẹ́lẹ̀. Ó ní bí òun fọwọ́ tì sí ọmọ òun bọ̀ wọ́n. Àràmọ́ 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 òbẹ̀sì jẹ́ òyìnbó lè ọmọ bá wàhálà àràmọ́ àràmọ́ kálùlù ìlú òbẹ̀sì jẹ́ ìjó lébẹ̀ ọmọ bá wàhálà wọ́n. Ìwà abúlé nù àgàdà. Ọ̀tàlẹ́gbẹ̀jẹ̀ kan lọ́kọ̀lọ́.
kí pátápátá èèyàn láti alátìlẹ́yìn wá o ẹ ṣeun ẹ kú àròtì ẹ ṣe àdúpẹ́ wọ́n ní dúpẹ́ lọ́wọ́ yóò ẹ ṣeun appreciation wà máa ná rè o. àdúrà fi kì í ṣe àdúpẹ́ ẹnàjì mi ta òfin kí mi ẹ ṣeun àwọn oríṣàdé o. àbọ̀ oríṣàdé o ẹ ṣeun wọ́n ní dúpẹ́ lọ́wọ́ yín yìnyín kẹ́ni ó lè ṣe mí ẹ ṣe àdúpẹ́ ẹ̀kú àròtì ẹ̀kú àná sí àfíìsì mi Kàrímù ẹ ṣeun ẹ̀kú àròtì ẹ ṣe àdúpẹ́ o. Ògùn gbọ́ àdèrò tún jí ẹ ṣe àdúpẹ́ o. Ẹ bá mi kí tún jí Ògùn gbàdérò. Adéríbi gbèsè ìdí ẹ ṣe àdúpẹ́. Ẹ̀gbọ́n mi kú kalẹ̀. Ọmọ kára ò lẹ́sẹ̀ mi ò mi my brother. Ìdírísí àbúrò. Ìdírísí àbúrò mi. Gbogbo yín la kí ó ẹ ṣeun. Ọgbẹ́ mi pàtàkì pàtàkì wà dọ́wọ́. Ó dorí bàbá mi yàn. Ó dorí bàbá mi yàn. Aláwo mi níní lọ́la ọ̀la ìwọ ọ̀la wa àdúrà ìdí ó ṣe púpọ̀ lọ́rọ̀ bí ìdí ní mi. Ẹni ṣojú ọ̀ṣẹ́ o kò dàbí ẹni ṣẹ̀yìn. Aláàjò ojú ó sì tún ṣẹ̀yìn. Ó sọ fún mi wípé mi ò mọ bí tọ́mọ mi máa dé ò lọ́la o ni mo ṣe ń tún tọmọ lọ́mọ ṣe. Ó ti ń rè mí bọ̀ àbí ìdí ni mi mo wá dá láyì ọmọ bí méṣú wọ́n wá ń pè mí làlájì àbí ìdí ni Ọlátúnjí. Mo wà ń lo mọ́tò mo ń lo Àlàó mo dúpẹ́. Àlàó ẹdẹ èmi ń tún sí ọmọ bọ́ọ̀sì mo fi kọ́ ọmọ ẹ̀ṣẹ́ mi mílíọ̀nù upon mílíọ̀nù ẹ wo ṣe ọlọ́run o owó mi ni mo fi ra Ọlátúnjí wọn ò tiẹ̀ fún mi ọ̀pọ̀ eléré Ọlátúnjí níṣẹ́ ni wọ́n fún wọn o owó mi ni mo fi ra ọmọ bọ́ọ̀sì mílíọ̀nù lórí mílíọ̀nù mo fi kọ́ ọmọ ẹgbẹ́ mi bí n bá lọ sí bí eré àjà wọn Ọlátúnjí àwọn kò ra wà sọ́kọ̀ from Sienna to Omar ẹ ṣe amúdúniláyì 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 ọmọ Ọlátúnjí. Ìgbà tí mo rè Saudi tí mo rè Mọ́kà mo tọrọ lọ́wọ́ Ọlọ́run o bí mo bá délé ìlà yíyá aláwọ̀ sátì gbogbo ohun tí mo bá ti fẹ́ ni ẹ máa ṣe fún mi. Ọlọ́run wà gbọ́ àdúrà tí mo ṣe ó sáyìn sọ̀rọ̀ mi Ọlátúnjí ó sáyìn sọ̀rọ̀ àjà Ọlátúnjí. Ìgbà tí mo ti dé láti Saudi tí mi dé láti Mọ́kà mo sá Safa Mọ́ríwá
mo sálámọ sí Rasulullah ní Mẹ́dínà Abidin mi àjà àwọn Látúnjí owó ńláńlá náà fi pè mí Látúnjí mo wà ń gùn mọ́tò Abidin mi kọ́lé òun tí mo tọrọ lọ́wọ́ lọ́hùn o Bámi Abíọ́dún wá wù àtìgbà tí mo ti dé ni mo ti ń ṣe rere mo ń lọ sóde lójoojúmọ́ owó ńláńlá ni mo pa lójú àgbo mo pa mílíọ̀nù ọmọ Látúnjí ọmọ Yusufu from January to December ni mo fi ń lọ síbi iṣẹ́ mi àjà owó dúpẹ́dúpẹ́ lọ́wọ́ àdúrà ìdù lọ́dọ̀ sáàtì Ramoni from January to December. inú mi wá dùn ọmọ Látúnjí ara mi yá gágá balẹ̀ gbà orin inú mi wá dùn Àjàó ìbáṣepọ̀ kọrin jọba wọn bá fàjà sára ìbáṣepọ̀ kọrin jọba ládé ìbáṣepọ̀ kọrin jọba wọn bá fàjà sára ìbáṣepọ̀ kọrin jọba. Nítorí èdè tó wọ́n bá bọ̀rọ̀ nítorí èdè tó ìbáṣepọ̀ kọrin àwọn bàbá àjàsá gbogbo èkó jẹ́ ẹ̀rọ ṣoṣo. Gbogbo sùúrù lọ́rẹ̀ jẹ́ ẹ̀rọ ṣoṣo. Gbogbo èkó mẹ́dínà jẹ́ ẹ̀rọ ṣoṣo. Ìbàdàn Olúyọ̀lé jẹ́ ẹ̀rọ ṣoṣo. Ẹ̀gbá mọ́lì ṣàbí jẹ́ ẹ̀rọ ṣoṣo. Bàbá tó lẹ́sùn lẹ́rù tó gbé náà. Èèmọ̀ bẹ́ẹ̀ lẹ́rù ẹ̀. Bàbá tó lẹ́sùn lẹ́rù tó gbé náà. Èèmọ̀ bẹ́ẹ̀ lẹ́rù ẹ̀. Àìgbọ́lùbọ̀ ṣàkó ẹ̀. Ìhùwà bá gbé ní òwò. Àìgbọ́lùbọ̀ ṣàkó ẹ̀. Ìhùwà bá gbé ní òwò. Orin tó Látúnjí kan tó ti òyì tí òyì. Orin tó Látúnjí kan tó ti òyì tí òyì. Ẹ jẹ́ ká fi ń fọ́ni Abidin ní Àjàsá ló lérè nítorí pé ọgbọ́n kárí. Odù mẹ́rìndínlógún olóògbé mi aláwọ̀ odù mẹ́rìndínlógún ló gbé mi dò onífà ó bàbélé jìyó onífà ó ọwọ́ kára ó lé mẹ́rìndínlógún olóògbé mi onífà ó bàbélé jìyó oṣolóbí mi yàn jẹ́wọ́ mi oṣolóbí mi. Àjàsá ọmọ Látúnjí Abidin ní Olúmọ sámọ amúfàájì ìpàdé nílé Yusufu ọkọ ń bínú orí ni o. Títí àyè lọ ariwo ṣe ṣalájà nínú ìmọ̀lò.
làjà ó. Nínú àríkọ́ṣe làjà ó. Níyàwó ṣíjú ọkọ ẹ̀. Lọ́jọ́ òní àṣejù àdúgbò rẹ̀ ó. Níyàwó ṣíjú ọkọ ẹ̀. Lọ́jọ́ òní àṣejù àdúgbò rẹ̀ ó. Ìyá mi ló kọ́ mi lọ fọkàn ó. Ẹ ò ní tẹ́ ẹ ò ní tẹ́ nílùú Èkó ó. Àwọn ẹnu. Bàbá mi ló kọ́ mi lọ fọkàn ó. Àlọ́ ẹ ò ní tí Abíọ́dún ẹ ò ní tẹ́ nílùú Èkó. Aṣọ funfun ìtẹ́lọ́. Àyíká odò wọn kì í gbọ́dọ̀. Àlọ́ká lọ́wọ́ kì í gbọ́dọ̀. Àtẹ̀gbé lẹ́sẹ̀ torí kò torí máa tẹ̀ ìyẹn. Torí máa tẹ̀ ìyẹn. Torí máa tẹ̀ ìyẹn. Torí máa tẹ̀ ìyẹn. Àlàó ẹni náà ká kọ́ sẹ́ni. Mẹ́rin tó kù kó jẹ́ tẹ́lẹ̀. Nílò láwọn ń bínú. Lórí asán ni. Abíọ́dún wọn bínú. Lórí asán ni. Wàá wù wọ́n lẹ́rí. Lórí asán ni. Láìwọ̀ láwọn ń bínú. Lórí asán ni. Àlàó wọn ń bínú. Lórí asán ni. Wàhídì má bínú ní kò máa fọ̀. Wàá ṣojú wọn ló gbá ìdálẹ́ ni. Àlàó wọn ń bínú. Lórí asán ni. Abíọ́dún wọn ń bínú. Lórí asán ni. Wàá wù wọ́n lẹ́rí. Lórí asán ni. Abíọ́dún kò má bínú wọn á bù má. Wàá ṣojú wọn ló gbá ìdálẹ́ ni. wọ́n ń bínú. Lórí asán ni. Ọ̀rẹ́ ló ṣe fún wọn. Lọ́jọ́ fún wa, ọ̀rẹ́ lọ́jọ́ fún wa, ìlọ́lá àdáwó. Abíọ́dún wà bù mí. Ọ̀rẹ́ lọ́jọ́ fún wa, lọ́jọ́ fún wa, ọ̀rẹ́ lọ́jọ́ fún wa. Abíọ́dún wà bù mí o. Bí o sì kú lè tòde o. Wọ́n wá fẹ́ fi ibi ṣú ẹ̀ Ọlọ́run wá jẹ́ wọ́n. Ó bá kálákátá lọ́nà. Kátàkátà lọ́nà, kátàkátà lọ́nà, ọ̀bàbọ̀ sọ́dọ̀ adìyẹ. Abíọ́dún wà bù mí. Kálákátá lọ́nà. Kátàkátà lọ́nà, kátàkátà lọ́nà, Bàbá sọ́dọ̀ adìyẹ. Abíọ́dún wà bù mí. Ṣé bí kò ṣe yìí o. Abíọ́dún wà bù mí ó ṣe ìríra lẹ̀. Dájú òtítọ́ àbòrí kagbà. Rẹ̀ ló ṣe fún ọ. Lọ́jọ́ fún wa, ọ̀rẹ́ lọ́jọ́ fún wa, Abíọ́dún wà bù mí ọ̀rẹ́. lọ́jọ́ fún wa, lọ́jọ́ fún wa, Ọ̀rẹ́ lọ́jọ́ fún wa. wà bù mí ó lè jẹ́. Bí o sì kú lẹ́tọ̀ọ̀dẹ̀ ó wà ní. Ibi jù Ọlọ́run á jẹ́ wọ́n níyàwó. kálákátá lọ́nà. Lákàtà lọ́nà, kálákàtà lọ́nà, àbàbọ̀ sọ́dọ̀ adìyẹ, Abíọ́dún àbòrí wọn. Bí kò ṣe yìí o. Abíọ́dún ó ṣe ìríra lẹ̀. Kó dájú òtítọ́ àbòrí kagbà. Kálákátá lọ́nà. Lákàtà lọ́nà, kálákàtà lọ́nà, Bàbá sọ̀rọ̀ àdìyẹ Abíọ́dún. àbòrí wọn. Kò ṣẹ̀wọ̀n o. Abíọ́dún wà bù mí ó ṣẹ̀wọ̀n ìríra. Kó dájú òtítọ́ àbòrí kagbà. Tó bá jẹ́ tó wá Abíọ́dún tì ní. Tó bá jẹ́ tí mọ́tò ní Abíọ́dún. Tó bá jẹ́ tí ilé kíkọ́ Abíọ́dún ṣe pípọ̀ ní. Abíọ́dún tì ní la. Ẹni náà ká kàn sẹ́ni. Mẹ́rin tó kù. Ó jẹ́ tàlà bó ṣe pátá. Tó bá jẹ́ tó Abíọ́dún. Tó
bá jẹ́ tí mọ́tò ní Abíọ́dún tó bá jẹ́ tí mọ́tò ní Abíọ́dún tó bá jẹ́ tí ilé kíkọ́ Abíọ́dún ṣe pípọ̀ níbẹ̀ wàá bù mí ti nílá ẹni náà kágọ́ sẹ́ni mẹ́rin tó kù kó jẹ́ tàlà mọ̀ọ́sẹ̀. wọ́n ń bínú lórí Abíọ́dún wọ́n ń bínú wọ́n ń bínú àwọn bí ẹlẹ́ fún wọ́n ń bínú àwọn lẹ́jì Fáṣọlá wọ́n ń bínú Abíọ́dún kò má bínú wọn á bù má fò wàá ṣojú wọn ló gba ìdálẹ́ ni wọ́n ń bínú lórí Abíọ́dún wọ́n ń bínú wọ́n lè rí wàá wọ́n ń bínú Abíọ́dún kò má bínú wọn á bù má wàá ṣojú wọn ló gba ìdálẹ́ ni. ó yọ dọ́tí ẹ láre níṣọ́ lọ́jà òbí èyí tí a dá Abíọ́dún ó dọ́tí ẹ láre níṣọ́ lọ́jà òbí èyí tí a dá bá lára dọ́tí ẹ láre níṣọ́ lọ́jà òbí èyí tí a dá bá lára abanijẹ́ ti kú èrò lóko ó sì kọ́ rẹ̀ abanijẹ́ ti kú èrò Abíọ́dún ó sì kọ́ rẹ̀ wọn kò yan ẹ̀gẹ́rẹ́ ó sì lọ́jà ń pa aṣọ ẹ̀dá ó sì nílé wọn kò ó sì lọ́jà wọn pa aṣọ ó sì nílé wọn kò sí lọ́jà wọn pa aṣọ ẹ̀dá ọ̀rọ̀ ojú ọjà báyìí ọ̀rọ̀ ojú ọjà báyìí lọ. ayẹra lẹ́yìn ayẹra ká má gbọ́dọ̀ sọ̀rọ̀ ṣẹnu yẹn fowó. kálọ̀ ó lè àti jù ẹ̀ náà bá lọ ètò náà bá wọ́n tún dé wọ́n sẹ́mi àti jù ẹ̀ náà bá lọ àyè. wọ́n tún dé wọ́n ò jẹ́ kọ́ kò béèrè lọ́wọ́ rẹ̀ o ọ̀rẹ́ mi èmi ọ̀yàwé ta lọ. ọdún Saidi Badmus ẹ ṣe àdúpẹ́ kú àwọn àrò tí ẹ ṣeun ọkọ̀ Bílíkì sùn. bàbá Bọ́lá Saidi mi bàbá sọ̀tàn Saidi náà Aliu ẹ ṣe àdúpẹ́. ẹ̀gbọ́n mi ogún kalẹ̀ ọmọ kára ó lè wá o Muhammadu Seriu ó kú léde bàbá rẹ̀ o mo kú léde Yusufu Ọlátúnjí ìwà tí Yusufu mi bẹ láyé ìwà tí kára ó lè ń bẹ láyé wọ́n jọ ń bá ara wọn ṣe ni gbogbo wọn ti lọ kára ò lè bàbá mi ọjọ́ ńlá lọ́jọ́ yẹn tèmi lọ́sẹ̀rẹ̀ lógún gbáyé ní Mùṣín lógún gbáyé mú lọ ṣeré kan ní Mùṣín o lọ́dọ̀ pa Ọlátúnjí ó ṣe bẹ̀bẹ̀ fún àbí ìdíní Ọlátúnjí bá mi bá wà débẹ̀ kára ò lè bàbá Ọlátúnjí wọ́n bá wà débẹ̀. àwọn ọ̀nà fún mi lọ́wọ́ tí mo fi gbarinṣẹ́ lọ́jọ́ ọjọ́ yẹn o ìgbà tí mo bẹ̀rẹ̀ eré Ọlátúnjí tí mo bẹ̀rẹ̀ sákàrà mi o n ò ní kọ́bọ̀ lápò tí máa fi gbarinṣẹ́ Yusufu Ọlátúnjí ojú òkú àrùn rí mi bí wọn bá ti sòótọ́ yàjà àwọn Ọlátúnjí wò lówó lọ́wọ́ tí mo fi gbarin iṣẹ́ ó àjà àṣà Ọlátúnjí kára ò lè bàbá mi wọ́n yẹ wà lówó àjà àṣà Ọlátúnjí
mo fi gbàrin iṣẹ́ lò ògùn gbàyè. èrò pọ̀ àwọn pọ̀ lọ́bìbà nígbà tó ń gbọ́ pé ọmọ Látúnjí ló máa wá ṣeré lò ògùn gbàyè o. kára ó lé Àdìsá mi ó fún wa lọ́wọ́ mi ìdíní mi. ọ̀rọ̀ pọ̀ lórí sítórì tí mò ń wí ọ Látúnjí. àṣeré lẹ́dà òwúrọ̀ from 7 to 5 a.m. 7 p.m. to 5 a.m. ni mo fi ṣeré ọjọ́ yẹn o láì dúró àjà wọn Látúnjí. ẹni ṣojú ẹ̀ ló lè sọ lógún gbà yẹn ó àbí ìdíní mi. over 25 years ago ọ̀rọ̀ yẹn ni mo ń sọ lọ́wọ́lọ́wọ́. ẹ wo bí orin bá mi dé ábídì ní mi àjà wọn Látúnjí. adémúsí àjà sáwọn Látúnjí n ò ní kọ́bọ̀ lápò tá máa ń fi gbarinṣẹ́. àwa lọ́ọ́ bàkàrà olè Àdìsá mi wọ́n yá wa lọ́wọ́ Yùsúfù Látúnjí. ábídì ní tí bá sọ sítórì yóò gbọdọ̀ mi sẹ́yìn ṣe máa sọ lọ kí máa sọ lọ. ọjọ́ rẹ̀ bí àná wọ́n yá wa lọ́wọ́ tá a fi gba níṣẹ́ lọ́jọ́ ọjọ́ yẹn o. àwọn olùkọ́ wa yìí ìgbà tí à ń ṣeré lọ́jọ́ ọjọ́ yẹn o. èrò wọn lọ bìbà wọ́n gba sí àwọn ilé wọn tún fa àná lọ o. bọ́ ṣe ń gba sí à ni wọ́n ṣe ń faná wọ́n gba sí àwọn tún fa àná lọ o. gbogbo òun ṣì èrò pọ̀ lọ Àjàsá Látúnjí. gbogbo mùsí àti máa nà. ìtàn kan bẹ́ẹ̀ níbẹ̀ tí ń bá sọ Látúnjí. ìtàn kan bẹ́ẹ̀ níbẹ̀ bọ́dá mi sẹ́mi ṣé kí n sọ. ìpọ̀tọ́ àwọn ṣeré tán Látúnjí. apawó ribiribi lọ́jọ́ yẹn o. apawó gbogbo owó ńláńlá à ń kó yẹn sọ́tọ̀. mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí nìkan kò yé mi Látúnjí. kí nìkan ò yé mi pẹ̀rẹ̀. gbogbo owó ńláńlá tá àwọn ń pa à ń kó yẹn sọ́tọ̀ ọmọ Látúnjí. owó wẹ̀rẹ̀ àtúnkò yẹn sọ́tọ̀. wọ́n ní bó ṣe máa ṣe nìyẹn Àjàsá Látúnjí. ìgbà tá a ṣeré tó mú dábì sẹ́mi ẹ máa gbọ́ ohun tí mò ń sọ o. àwọn ṣeré tó Látúnjí ṣe mọ̀ pé wọ́n yá wa lówó òrìṣẹ́ ni. àwọn ṣeré tó wà ń lọ owó okù ká dáwọ́ oníṣẹ́ padà owó tá a yá àrùn dandan ní ká san òun. bàbá Amádé Alábí ìdílé mi wọ́n kọ́kọ́ pé bàbá mi Alábí Tajudeen Àkànbí Látúnjí. wọ́n ní Tajudeen bàbá ẹ̀ ò kì í ṣe báyìí o ọ̀tọ̀ ní bá a ṣe máa ń ṣe owó tẹ yádà. àdéhùn ní àdéhùn tájọ ṣe owó tẹ yádà owó oníṣẹ́ tẹ wáyà lọ́wọ́ mi ẹ fún mi lówó mi Alábí mi abalówó dà. àwọn tí mo kó jọ lọ́jọ́ yẹn ní Lọ́lá Wáídì àwọn tí mo kó jọ lọ́jọ́ yẹn lọ́ba lówó ti sọnù ọlọ́wọ́ ti sọnù wọ́n lọ́wọ́ òrówó mọ́ mo wọ̀ tún wò sí òrówó tí mo pa o. from 7 to 5 7 p.m. to 5 a.m. tí mo ṣeré láì dúró bẹ́ẹ̀ dáná wọ́n ò fún mi lọ́wọ́ ń ṣẹ́wó ǹjẹ́ wọ́n ta padà wọ́n sọ pé owó ti sọnù ọmọ Látúnjí. ọjọ́ ńlá lọ́jọ́ yẹn ní Mùṣín eré ni mo pè ọ́ Látúnjí. bàbá wa ń sọ̀rọ̀ fún bàbá mi wípé Tajudeen bàbá ẹ kò kí ń ṣe báyìí o. bàbá mi wá ń bẹ bàbá mi pé kára ò lé bàbá mi kò yé mi sí kò
yé mi sí ìwọ̀n ojú máa rí ká tó gòkè ká tó débi tá a ń lọ Àjàó Ọlátúnjí kì í ṣe kékeré kèrè mi kọ́ Ọlátúnjí mo wá káwọ́ mi ṣàyà Ọlátúnjí omijé wa ń bọ́ lójú mi bọ́wọ́ tí mo pa látà lẹ́dàúrọ̀ àròwò yẹn ó Àjàó Ọlátúnjí tá a fi délé Àlàó wáyídì Àlàó adé àtúnrọ́wọ́ sọ̀rọ̀ fún ní mọ́tò nígbà tá a délé Nínílọ́lá Àlàó bàbá ẹ wo ojú mi Nínílọ́lá ẹ wo ojú Àjàó Ọlátúnjí àtúnrọ́wọ́ sọ fún ní mọ́tò gbogbo owó tá a pa wọ́n sọ pé ó yẹn sọnù Àjàó Ọlátúnjí nígbà tí mo jí lòórọ̀ Ọlátúnjí ebi wá ń pa mí Àjàsá ò jẹun ebi pa mí ọmọ mi ò jẹun ebi pa mí àyà mi ò jẹun àbúrò mi ò jẹun ẹ̀gbọ́n mi ò ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ ó pọ̀ ní ọmọ kára ò lè o ẹ̀gbọ́n mi ìṣẹ̀rojú ayé mi àti ń bẹ̀rẹ̀ àwọn àbọ̀ ọjọ́ ti pẹ́ mo sọ̀tàn yìí o ká má gbàgbé o ibi tó ti ń bọ̀rọ̀ wọn pọ̀ tó wá dórí Yusuf Ọlátúnjí ebi pa mí Àjàsá wọn jẹun ṣùgbọ́n lájò ní Ọlátúnjí ìwù tó bá wù mí ni máa jẹ́ Yusuf mi aṣọ tó bá wù mí máa wọ̀ bàtà tó bá wù mí wù wọ̀ ọmọ Ọlátúnjí ọkọ mi sì ń balẹ̀ mo wà ń gùn mọ́tò mo ń kọ́lé ó Àjàó mi. mo ní ẹ má jà pariwo mọ́ títí. ìgbà tó bá wù mí ni mò ń jẹ́ Ọlátúnjí ò lè fago òjì mi bó bá wù mí ni mo máa gbáàgò ẹ kí ló fẹ́ fún mi tí yóò sì lápò mi Àjàó Ọlátúnjí mo ra ọmọ bọ́ọ̀sì 30 million owó ni mo fi ra Ọlátúnjí wọn ò fún mi iṣẹ́ orin ní Àjàó Ọlátúnjí mo tún lọ sílùú Mọ́kà mo dé Saudi mo dé Mọ̀dínà mo sá Sàfà rí wa mo tún tà wá mo tọrọ tí mo fẹ́ lọ́wọ́ Ọlọ́run Àjàó mi alihamudulilayi alihamudulilayi ẹ ò tiẹ̀ bá mi dúpẹ́ Àjàsá Ọlátúnjí amudulilayi alihamudulilayi ẹ jọ̀wọ́ ẹ bá mi dúpẹ́ Abidin Ọlátúnjí. Bọ́dá Sẹ́míù abẹ́lé yìí ò tó nítàn. mo wá lọ sóde tó bá fẹ́ pè mí Ọlátúnjí iye tí mo bá fẹ́ kó o san ni wàá san tó o bá ti lè san Ọlátúnjí ẹni tí o tó pín wà lọ sanwó fún ẹni tí ò tó mí Ọlátúnjí ni wàá lọ sanwó fún mo ti ẹ ṣe jù báyìí lọ ẹ̀dá tó mọ̀ yìí tó mọ̀ yá ẹ̀dá tó mọ̀ yá èmi máa dún. ọmọ bí méjì wá gbé wọn lọ́mọ wọ́n rò wá ọmọ ẹṣin à ń pè wọ́n lọ́mọ ẹṣin wọ́n wá wò wá ọmọ gara wá gbé wọn lọ́mọ ẹṣin wọ́n rò wá ọmọ ẹṣin àtúnpè wọ́n lọ́mọ ẹṣin
wọ́n wá hùwà ọmọ gara wọ́n hùwà ọmọ gara dédé àwọn èèyàn yẹpẹrẹ wọ́n wá hùwà ọmọ gara gbogbo àwọn èèyàn yẹpẹrẹ kò tọ́ sí irú wa láti sòjádà fènìyàn yẹpẹrẹ ojú jẹ́ ojú yálé ojú ṣe ìyóyà ojú yálé owó ní ọjà ojú rọ gbígbàdúgbò ojú ta orí ọjà ọmọ lọ́la ọmọ lọ́rọ̀ ìfẹ́ olúwa ń bẹ lẹ́yìn wa ẹkùn ṣe múlò ògo ọdẹ onílé mọ́sálàmọ́ kí n tó wọlé àgbọ̀ tí ó sàlámọ́ ẹ̀yọ́ rẹ̀ lọ́rùn wa. ẹ̀sọ́ máa ṣe tí ẹ̀sọ́ máa ṣe tí ọlọ́run ra bí a ṣe tiẹ̀ bọ́dọ̀ ẹ máa ṣe tí ẹ̀sọ́ máa ṣe tí ẹ máa ṣe tí ọlọ́run ra bí a ṣe tiẹ̀ bọ́dọ̀ ẹ máa ṣe tí ayé ò lè rí bẹ́ẹ̀ lọ kásá gbolo àmì gbọ́ nítorí pé mo jẹ́ wọ́n ló lé ní mo jẹ́ wọ́n ló lé ní kò máa yọ̀ láyọ̀jọ́ mo jẹ́ wọ́n ló lé ní kò máa yọ̀ láyọ̀jọ́ mo bá lé ní o kò máa yọ̀ láyọ̀jọ́ máa rántí pé ó pẹ́ nìkan tí ń bẹ níbẹ̀ rí máa rántí pé nìkan tí kọ́ ń bẹ níbẹ̀ kó tó kàn ẹ̀wẹ̀ lómìíràn tó ń bọ̀ lọ́la kó tó kàn ẹ̀wẹ̀ lómìíràn tó ń bọ̀ lọ́la ìgbàlá ní ohun ẹnìkan láyé ara mi bó bójú ẹ̀yìn o majority o. gbọ́dọ̀ mi rán kó ṣẹ́gun wọn fún mi gbẹ́mi borí ọ̀tá ọlọ́run ọba gbọ́dọ̀ mi rán kó ṣẹ́gun wọn fún mi gbẹ́mi borí ọ̀tá ọlọ́run ọba dákun gbọ́dọ̀ mi rán kó ṣẹ́gun wọn fún mi gbẹ́mi borí ọ̀tá ọlọ́run ọba bó tilẹ̀ ń kọ́lé gbọ́ àgọ́ ló máa bẹ́ẹ̀ di yọnu. àgọ́ ló mọ̀ wẹ́dì ìmọ̀ràn tàbí wàdò fó ìmọ̀ràn tàbí wàdò fó níwájú ọba tó láyé níwájú ọba tó láyé ọ̀tẹ̀ àtọ̀ lọ́tẹ̀ nígbẹ̀yìn Àjàó Ọlátúnjí ẹni wájú ni Àjàó Ọlátúnjí ẹni wájú ni èkì ẹyẹ ọ̀dàlẹ̀ àòdì òkè ọ̀ra
tó lọ gbogbo ìgbé ẹyẹ àzórí o àzórí o àzórí àtòrí kò má ṣe bẹ̀lẹ̀ aláwọ̀ ọjọ́ kù ẹ̀ kò yí. Àwọn náà gbógun tí wọ́n sá. Àwọn náà wọ́n ṣe àbíṣẹ́. Sàmíù. Àwọn náà gbógun tí wọ́n sá. Tọ́lọ̀ ó lè àwọn náà wọ́n tẹ̀tọ̀. Ẹ bá máa mọ pálá ó má ṣe. Ẹ bá fẹ́ jẹ́ sùn àbìdì. Òwò yìí. Gbogbo ilé ojú yàrá fún wa lọ. Ó ṣọ̀rẹ́ fún ìyá tún bínú. Ọlọ́run jẹ́ ìka fọ́mọ làkèyí. Ó ṣọ̀rẹ́ fún ìyá tún bínú. Kejì Àlàó tẹ̀lé òní kí o. Àlàó ọláìwọ̀n lára mi wá ìdí o. Dédé ilẹ̀ ọdún yàtọ̀ fún wa. Wá ìdí mi. Àlàó wá ìdí mi, Olúwa ò ní yójú ọ̀lẹ. Àlàó wọn ò rí wí mọ́. Ojú gbẹ̀rì kí màkà dé. Àlàó ọláyíwọlá. Wọn ò rí wí mọ́. Ojú gbẹ̀rì kí màkà dé. Àwọn sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti gbàgbọ́. Tá ò bá tó jà á. Mọ̀dágún ẹ má dalẹ̀ onílé rúgà ẹ má forí pèpè ká ẹ má forí. Ọ̀dàlẹ̀ balẹ̀kùn. Ọ̀dàlẹ̀ balẹ̀kùn. Bí kùlẹ̀ ò bá pa ni. Ó ti dábì lójú. Tó délé ọ̀dàlẹ̀ balẹ̀kùn. Balẹ̀kùn o. Balẹ̀kùn o. Ọ̀dàlẹ̀ balẹ̀kùn. Kúlẹ̀ ò bá parí. Ó ti dá mi lójú. Olè olè payọ̀. Òrógùn bí àgbo. Òrógùn bí àgbo. Àgùntàn owó kan bí ewúrẹ́. Bí àgbo, kan bí àgbo, kan bí àgbo, kan bí àgbo, kan bí ewúrẹ́. Ìtàkùn tó ní kẹrin má dàlọ́ mọ́ Látúnjí. Lòun tẹ́ni ló máa lọ. Àbàyàmí. Àbàyàmí. Àbàyàmí lédè tí ó mọ. Ìyá mi àbàyàmí. Ọjà òun làbàyàmí lédè tí ó mọ. Àbàyàmí. Àbàyàmí.
ọmọ ìyá mi lọ́yẹ̀. tí ó máa wò. Àjà orin bàbá èdè. Orin bàbá èdè. Àjà àjà Ọlátúnjí Yusufu Ọlátún. Àjà orin bàbá ẹ̀ Yẹmi orin bàbá ẹ̀ àjà àjà ọmọ Yusufu òkè. Bí mo ṣe rẹ̀ mi alágbà wájú. Bí mo bá ṣeré tọmọdé pẹ̀. Bí mo bá ń ṣeré mi tọmọdé bí mo bá ṣeré mi tọmọdé bí mo bá ti ń pèdé ṣe ló létí bí mo bá ti ń pèdé ṣe ló lè máa dùn létí wọn bí mo bá ṣeré mi ọmọdé pẹ̀. Mo ń bọ̀ wá Àjà Ọlátúnjí ọmọ Yusufu Ọlátúnjí orin bàbá òun. Àdó ló kọ́kọ́ jọba Èkó ọba ní Gàbàrú Akínṣemọ́yìn Akínṣemọ́yìn ológun bùdèrè ọba ní àdèlé àjọsùn ọba ní ẹ̀sìn lókun ọba ní ewu ojúbàrí ọba ní ọba lọ́dún ọ̀lẹ́ ọba ní ọba Lákìtóyè ọba ní kò sọ́kọ́ mọ́rọ̀ òfòló ọba ní kò sọ́kọ́ mọ́rọ̀. Ọba lè ṣùgbàyè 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 ọba Fálòlú ọba Fálòlú ọba Adélé Músẹ̀dí kòkò ọba Adélé Músẹ̀dí kòkò ọba Adéyínká òye kan ọba nọ́mbà wán ọba Adéyínká òye kan ọba Akínyẹ̀lúwà rẹ̀ wò ọba òye kan ọba gbogbo Èkó ń jẹ̀ràn ẹ̀rọ ọba gbogbo Èkó ń jẹ̀ràn ẹ̀rọ ọba jẹ̀rọ Adéyínká òye kan ọba bíbá tí kàdéyínká ọba gbogbo Èkó wá sùjádà fún ọba Adéyínká òye kan ọba ọba Akíolú ọba Mílíwánù Àrẹ̀mú ọba ọba Òṣùọ̀lálé ọba Oṣù Ọ̀lálé ọba ìkànnà ṣáàníwá ọba ọmọ ìta ṣáàníwá.
bàbá bá kàn á ó ṣe èèyàn lórí Kéréje ara ìyàgbọ́. ìgbà tó bá wá kàlà rẹ̀ mú gbogbo èkó ṣe èèyàn lórí Kéréje ara ìyàgbọ́. ọba ní Ọba ní. ọ̀rọ̀ orílẹ̀ Ìwádùn ọba ní. oṣù ọ̀làlẹ̀ ọ̀rẹ́ orílẹ̀ èdè wà nù ọba ní. Bàbá èsì mo ṣe fìlà ọba ní. Bàbá ń bẹ̀ Agalibi Adé nìkan Adéṣọgbẹ́ o mo dúpẹ́ ọjọ́ yẹn àgálí mi ò ṣeun aláwọ̀ ìdí mi nílò ọ̀la ẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo wá ṣeré ní stadium ọ̀lẹ́tún yìí àgálí mi ọ̀rẹ́ mi ó ṣe bẹ̀bẹ̀ fún ọ̀lẹ́tún yìí mo dúpẹ́ ọjọ́ yẹn àgálí mi. Razaki mi ọmọ Abíọ́dún àmì ìmọ̀ṣẹ́un ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àgálí ìpòṣeun. Number one ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àgálí gbogbo bá kò lè mọ̀ gbogbo sùúrù lérè pátápátá ẹ sábà mi dúpẹ́ lọ́wọ́ àgálí ìpòṣeun. Níní lọ́la wà ìdí ilé ẹ bá mi kí àgálí ìpòṣeun. Àwòrán Razaki àwọn Razaki ọmọ Animashaun àwọn bí ọdún ọmọ Animashaun àwọn nọrẹwà Débísí Adébáyọ̀ mi o ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ àgálí ẹ bá mi kì í wí bó ṣe o mo dúpẹ́ ọjọ́ yẹn ọ̀rẹ́ mi. Àwọn Barrister Baraka o, àwọn Baraka o, mo dúpẹ́ ọjọ́ wa Barrister mi. Razaki Animashaun. Ogoro rẹpẹtẹ. Ẹ má bára wa sọ. Lúwàlúyẹ lúwàlúyẹ. Ọ̀rẹ́ gbọ́dọ̀ ká má bára wa sọ. Àìjà ọmọ láyé. Ọ̀rẹ́ gbọ́dọ̀ ká má bára wa sọ. Ọmọdé wọ́n ṣe làágà. Ogoro rẹpẹtẹ. Ká má bára wa sọ. Ẹnìkan ní òun àgọ́pẹ́ o. Adéṣọpẹ́ oníwọ̀ ò lè gbó. Adéyìnmíká ò lè gọ́pẹ́ o. Àgálí torí bí bàbá ẹ̀yà tó ní ìgbà ní ọ̀yà o. Adéṣọpẹ́ àṣẹ gẹ́gẹ́. Kò má ṣe ìdárò wa mẹ́mú àrọ̀. Akáwọ̀ gbéra lédè o. Ikú oró òjòrò. Adéṣọpẹ́ wọ́n ń wò ẹ̀yọ̀yọ̀ lásán ní. Àjẹ́ wọn ò lè pa ẹ́ o. Àgálí bí wọ́n ń wò ẹ̀yọ̀yọ̀ lásán ní. Àjẹ́ wọn ò lè pa ẹ́ o. Àgálí wọ́n ń wò ẹ̀yọ̀yọ̀ lásán ní. Àjẹ́ wọn ò lè pa ẹ́ o.
ọpẹ́ mi àgálì. Bọ́ọ̀bá kiri mi ló ń pọ́n mi lé. Ọlọ́run bá mi pọ́n ilé ojú kò bẹ́ẹ̀ lọ. Mo tọrọ lọ́wọ́ ọba o. Mo fi káábà bẹ̀ ọ́ lọ́wọ́ ọba o. Mo fa sáfà mọ̀rí wá bẹ̀ o. Bá mi tọ́jú àgálì mi. Adé ìrìn káwọn àgálì dandan. Ọ̀rẹ́ Razaki kíkú máa yà wọ́n làdúrà ti tọrọ fún. Razaki rí ọmọ ní Máṣáun kárùn máa yà wọ́n làdúrà tiwa. Ẹ bá mi tọ́jú Yúsúfù rí àmùdá rómìnira tiwa. Àmùdá Yúsúfù, àmùdá Yúsúfù, àrómìnira Yúsúfù. Àmùdá Yúsúfù, Ibrahim mi ọmọ àmùdá mi. Àti Bísí ọmọ ògùn fẹ̀sán. Ẹ ṣe àdúgbò appreciation mi rẹ̀ o. Torí ẹni tó bá fẹ́ ni làwọn fẹ́. Ẹ̀dá tí ò fẹ́ mi máa jìnnà sílé. Àbí ẹ̀dùn fẹ́ mi wà omi ẹ̀ṣẹ̀un. Àdúrà Razaki mi náà kọ́. Ọmọ àní Máṣáun. Ọmọ Lúsì náà. Ọ̀nà wọn Razaki. Ọ̀nà wọn Razaki. Ọmọ Lúsì náà Razaki mi. Àbàmì Abíọ́dún ààbò mi. Bí mo bá ti rí ọkọ̀ mi ẹ̀sìn wálẹ̀. Ara mi àyà kàkàrà jà wọ́n láti di. Inú mi àdùn ara àyà kàkàrà wà. Èmi máa dùn ó. Ẹ jẹ́ jáwọ́ bá wa jẹ́ o. Èmi máa dùn ó. Ẹ jẹ́ jáwọ́ bá wa jẹ́ o. Adúpẹ́ jáwọ́ bá wa jẹ́. Àbílà Bolóde jòdè. Àbílà Bolóde jòdè. Àbílà Bolóde jòdè. Bolóde ṣòde. Àbílà Bolóde jòdè. Àbílà Kò ní ìwé kò ní wọ́n bọ́. Àbílà Kò ní ìwé kò ní wọ́n ya. Àbílà Ìgbà ọdún kan ni. Àbílà Tó ń jòrò mi jò. ọjọ́ ọjọ́ mi yọ. Tó ń jòrò mi jò. Ọjọ́ ọjọ́ mi yọ. Alihamudulilayi. Gbó. Alihamudulilayi. Gbó. Ego. Olówó gbowó ṣe tiẹ̀. Ó gbègede gbègede. Ètò gbogbo ṣe tiẹ̀. Ó gbègede gbègede. Oníkó ṣe tiẹ̀. Ó gbègede gbègede. Abáyẹ̀wò ṣe tiẹ̀. Ó gbègede Abáyẹ̀wò gbègede. kó ṣe tiẹ̀. Ó gbègede gbègede. Ètò gbogbo ṣe tiẹ̀. Ó gbègede gbègede. Ọmọ wa ṣe tiẹ̀. Ó gbègede gbègede. Igi gbogbo níṣòwò ọ̀tọ̀ níṣòwò. Ọ̀tọ̀ Ìlówó gbowó. ọ̀tọ̀ Ètò gbogbo. Ẹ̀dọ́gbò bájì kẹjọ lọ́la o. káàbọ̀ Káàbọ̀ ọmọ mi rẹ̀ sọ̀rọ̀. ọmọ abilẹ̀ sọ̀rọ̀ bílẹ̀ lánàá Mo káàbọ̀. kẹ́ni mo kẹ́ni mo kẹ́ta ọ̀rọ̀ pẹ̀lú ọlọ́rọ̀ bá lè
káàbọ̀ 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 káàbọ̀. Ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánà káàbọ̀. Ó ti dé o. Káàbọ̀ Ó mọ̀ dé o. káàbọ̀ Ó mọ̀ dé o. káàbọ̀. Gèlègèlè wọ ọjà. Ọjà ẹ̀yẹ̀ká ké gèlègèlè ọjà ọjà ẹ̀yẹ̀ká ké. Gèlègèlè wọ ọjà. Ọjà ẹ̀yẹ̀ká ké gèlègèlè ọjà ẹ̀yẹ̀ká ké. Bàbá ni bàbá ń jẹ Wáyídì mi. Bàbá ni bàbá jẹ́. Lọ́lá. Bàbá ni bàbá jẹ́. Àlàlà o. Bàbá ni bàbá jẹ́. Àwa mi ti jalè o. Bàbá ni bàbá jẹ́. Àwa mi ti mi. Bàbá ni bàbá Àwọn bá jẹ́. mi jalè o. Bàbá ni bàbá jẹ́. Tani kan bá ṣàgídí Tó bá forí sọlẹ̀, bàbá ni bàbá jẹ́. Àlàlà o ní bàbá yìí. Ọdún dé Ẹkún ọkọ pẹ̀lú ìjà ọ̀pẹ̀ yìí o. Ó ní kí ẹ̀sáré wá kẹwàá kúlẹ̀ kẹ́kẹ́ ṣe máa nítorí kẹ́lẹ́ tààlà mà o. Ìsún ló ní ẹ̀ta làwọn ṣe o. Àbèrè lórí ẹ̀ta làwọn ṣe. Ìsún ló ní ẹ̀ta làwọn ṣe o. Lórí ẹ̀ta làwọn ṣe. Ìsún ló ní ẹ̀ta làwọn ṣe o. lórí ẹ̀ta làwọn Ọlọ́ ṣe. mo máa mọ́lẹ̀ bàdà ẹ̀ o. Ìlú ẹ̀ka délé padà ẹ̀ o. Ọlọ́ mo máa mọ́lẹ̀ bàdà ẹ̀ o. Ìkéré kú délé padà ẹ̀ o. Àlàó ọláyíwọlá Báyé bá bàbá jáwùrà bọ́mọdé bá. tó bá fojú lè ṣù ànáwó wá fún ọ̀dàdù. Ọ̀tọ̀ ni tòjò lálógo. Ọ̀tọ̀ ni tòjò lálógo. Ọ̀tọ̀ ni tòjò lálógo. Ọ̀tọ̀ ni tòjò lálógo. Ẹni bá fọwọ́ ẹgbẹ́jọ gbẹ́mọ́ fi mú. Gbẹ́mọ́ fi mú. Ọ̀tọ̀ ni tòjò lálógo. Ọ̀tọ̀ ni tòjò lálógo. Ẹni bá fọwọ́ ẹ̀mẹ́jọ. Gbẹ́mọ́ fi mú. Ẹni bá fọwọ́ ẹgbẹ́jọ. Olúwa ẹ̀ àkàlẹ̀ rí tẹnu máa lọ́gọ́ láàzọ. Ẹni bá fọwọ́ ẹgbẹ́jọ. Olúwa ẹ̀ àkàlẹ̀ rí tẹnu máa lọ́gọ́ láàzọ. Ẹ bá ṣe bá o, Fàlàó èdè mi o. Àwọn ìyàlẹ̀ ẹ bá ṣe bá o, ìjàlẹ̀ àṣìṣe mi o. Báàmì ẹ bá ṣe bá o, bàbá ìjàlẹ̀ àṣìṣe mi o. Bàbá sì lóde ẹ̀yà ara mi. Ó lé Ìbàdí ẹ ṣe. Àlàó ti lóde ẹ̀yà ara mi. ó lé ìbàdí ẹ̀jẹ̀. Ọlá ìwọ̀lá ti lóde ẹ̀yà ara mi. Ó lé ìbàdí ẹ̀jẹ̀. Tọ́jà òyò kákùn òyò ọ̀rọ̀ yìí ò nílé wá o. Àgọ́ tó mọ́ yẹ̀mọ́ lọ ẹ̀bí títí gbà. Tọ́gẹ̀mú tó gòrò ṣe ó dìrọ̀lẹ́ o.
Agẹmọ tó kóró ṣe òdì ìrọ̀lẹ́ o. Tó bá ní ìrọ̀lẹ́ dẹ̀dẹ̀ kẹwàá wò wá là. Àgọ́ òdo. Tó bá ní ìrọ̀lẹ́ dẹ̀dẹ̀ kẹwàá wò wá là. Àgọ́ òdo. Agẹmọ tó kóró ṣe òdì ìrọ̀lẹ́ o. Ó ń bá gùrù o. Gùrùgùrù ló gbà. Egungun aláìsíṣẹ́.